ẹjá mọ kíra wa kú dédé àkókò yìí. àwọn ìgbà kan wà tí òkè ńlá torin lọ ó depend lórí situation tí nǹkan bá dé. well à ń tẹ́ túfọ̀ ajá ò sí mbẹ̀. gbogbo ìṣẹ̀dá tí ń bẹ láyé tó wà láàyè ló máa gbọ́ ntọ́sẹ̀lẹ̀ lónìí lórí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó náírà àti ọ̀wọ́n gógó epo táwọn èèyàn jáde lọ́pọ̀ yanturu láti fẹ̀hónú hàn. a lè sọ pé jákèjádò ilẹ̀ Yorùbá kọ́ ó wáyé nípínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó. Ìbàdàn Express Road gbogbo ẹ̀ ni wọ́n búlọ̀kù láti Mọ̀wé. àwọn èèyàn fẹ̀hónú hàn ní Mile 12, Kétu, Ọjọ́ta, Ìkòròdú, Abúlé Ẹ̀gbá, Ìyànàpájà, Ìjókòó, Ṣàngó Ọ̀tà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. lélẹ̀ tó túmọ̀ sí wípé kíní ọ̀hún dùn wá ó ká wa lára pọ̀. ìṣòro tá a wá ní ni pé àwọn olórí wa ikún létí ni wọ́n ìṣẹ́ni tí gbàmọ̀ràn wọ́n ìṣẹ́ tí gbọ́mọ̀ràn tínú wọn náà máa padà ṣe. well mo ní kí n já yín sí kí n oríṣiríṣi ìròyìn la gbọ́ lónìí nìkan. ìròyìn tá a kọ́kọ́ gbọ́ ó ní pé Central Bank ó ti direct àwọn báńkì tó kù pé kí wọ́n máa gba 500 naira note àti 1000 naira old note lọ́wọ́ àwọn èèyàn. kì í ṣe pé wọ́n ní a lè ná, wọ́n ní káwọn èèyàn má bàa máa dààmú lọ sí Central Bank, pé Central Bank ti sọ pé káwọn báńkì tó kù kí wọ́n máa gbà lọ́wọ́ àwọn èèyàn, ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ gbà less than 500,000 naira. so àti ẹ̀ tí kọ́kọ́ fẹ́ máa gbà lùpẹ́ wọ́n bá ní kán má gbà less than 500,000 naira. èèyàn méjì mẹ́ta mẹ́rin márùn-ún mẹ́fà mẹ́wàá wọ́n lè so owó papọ̀ kí wọ́n jọ yẹn kálukú sàmọ̀ iye tó ní lọ́wọ́, kálukú dẹ̀ mọ̀ iye tó fẹ́ kó lẹ̀, kálukú wọn máa kó wọn jọ rán ẹnìkan lọ báǹkì pé lọ bá wa deposit ẹ̀ sínú àkáǹtì yín kẹ́ wá transfer ẹ̀ sí àwa tó kù. so later la wá rí i pé Central Bank tó ń fi report síta pé ìròyìn tá à ń sọ o àhesọ ìròyìn ni o, ọ̀dọ̀ àwọn kọ́ ló sì ti jẹ jáde o. àwọn ò sọ fún anybody pé kó kó 500 naira note lọ sí another bank yàtọ̀ sí CBN. gẹ́gẹ́ bí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ṣe sọ. well gbogbo ẹ̀ ló wá pé wá bí ìkúnlẹ̀ parọ́. lónìí nìkan wọ́n ti dáná sun mọ́tò lóríṣiríṣi. àwọn mọ́tò tí wọ́n dáná sun kí lẹ̀ṣẹ̀ wọn. now lára àwọn ìròyìn tá a gbọ́ tí ó bá wa kan lójijì ò ní pé ìjọba Buhari ò fẹ́ kí APC òun ẹ̀nì, kì í dẹ̀ sí pé wọn ò fẹ́ kí APC òun ẹ̀nì, wọn ò fẹ́ kí ẹ̀yà míì ó gbàjọba lọ́wọ́ wọn. wọ́n ti ní plan nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. so plan ajagunfẹ̀yìntì Muhammadu Buhari òun náà ní interim government. so with that àwọn sọ́jà ò lè gbàjọba, wọ́n lè dìtẹ̀ gbàjọba. so later wọ́n lè sáwúrújú election tàbí kí wọ́n máa dìbò kí wọ́n gbé fúnra wọn tàbí kí wọ́n máa lò lọ. lóòótọ́ tá a bá fojú inú wò ó pé àjọ àgbáyé ò ní inú dídùn síjọba ológun mọ́. wọ́n ti nígbàgbọ́ wípé àsìkò ìjọba ológun ti lọ, àsìkò democracy la wà. now gbogbo èròǹgbà ajagunfẹ̀yìntì Muhammadu Buhari àtìjọba rẹ̀, do you know, stylishly gradually àwa náà wá ń play to their hands. we are dancing to their tunes. ibi tán fẹ́ kówó sí ó wá ń wó síbẹ̀ díẹ̀díẹ̀. ajagunfẹ̀yìntì Muhammadu Buhari sì ń kì wá nílò pé ká ṣọ́ra fún anarchy. that is n tí yóò dé tán fi máa kéde state of emergency láwọn ìpínlẹ̀ kan. tán bá ti wá kéde state of emergency láwọn ìpínlẹ̀ yẹn wọ́n á wá máwọn retired soldiers kan lọ sí
olórí ńbẹ̀ kán lọ sí gómìnà ńbẹ̀ kán lọ délé ńbẹ̀. so gbogbo àwọn ète wọ̀nyí ńlọ́wà lọ́wọ́ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tá a láǹfààní àti bo ẹnu láti sọ because they all came from reliable source. now máa kà àwọn àpilẹ̀kọ kan látọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Kano àti gómìnà ìpínlẹ̀ Kaduna. máa dẹ̀ pílẹ̀ àwọn fídíò kan tí ó fìdí àwọn ọ̀rọ̀ wọ̀nyí múlẹ̀. Yorùbá ní ilẹ̀ ẹlẹ̀ ìdí ẹni kì í rí ní tì. àwọn èèyàn wọ̀nyí ò lè rí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tì. wọn ò lè mọ èròǹgbà rẹ̀ tí Fúlàní kan náà jọ ni wọ́n. now kí wá lọ́nà àbáyọ. when there is problem there is always a solution beside it. àwọn tó bọ́ sí òpópónà a lè bú wọn because lára wa làwa tá a bọ́ sí òpópónà àwa ni kinní ọ̀hún kàn jù. a sọ pé pọ́lísì ọ̀dà ọ̀nà tó gbà wá tìpátìkúùkù la ni ò tẹ́ wa lọ́rùn. náà mi ò. like I said ilẹ̀ ẹlẹ̀ ìdí ẹni kì í rí ní tì. ohun tí mo ríre o naira scarcity. Buhari wants Tinubu to lose. Hell bent on destroying APC before leaving. Ganduje ló sọ bẹ́ẹ̀. now President Buhari should remember that for several times he was trying to contest presidency but he couldn't make it until there was an alliance. But now, after enjoying everything, he turned back against the same democratic system that saw him to office. Ganduje ló sọ̀rọ̀ o. Ó ní the president should remember that this is a democratic setting that allows popular voice and leaders to listen to advice and adhere strictly to those advice. I wonder why the president is hell-bent in making the same party that helped him to win elections lose out. What did we do to him that he is this ignorant on several advice forwarded to him? This same Buhari, he contested again and again, but he couldn't win, not until there was an alliance. Now he wins and wins again for the second time. But now that he's leaving, he wants to cripple the same party that brought him to power. Why? This currency swap policy, why didn't the president bring it 7.5 years ago or after elections? But now one must be compelled to think that there is an ulterior motive in the whole thing. Ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ti gbìyànjú lọ́pọ̀lọpọ̀ gbà láti jà ààrẹ tí ọ̀bọ sí tí ò ṣeé ṣe. Ṣùgbọ́n nígbà tí alliance wà, that is ìfọwọ́sowọ́pọ̀ ìjọṣiṣẹ́ papọ̀ tó wà ó láǹfààní láti jẹ ààrẹ lọ́dún 7. Ṣùgbọ́n kí alliance ó tó wà, àdéhùn a máa wà lábẹ́lẹ̀, àjọsọpọ̀ a máa wà. nǹkan sì gbàtẹ́gbẹ́ 2, 3, 4 bá darapọ̀ láti jẹ́ ọ̀kan ṣoṣo, dandan ni ká ṣàdéhùn láàrin ara wa. Ìdúnadúrà gbọ́dọ̀ wà. Ìdúnadúrà tí ń bẹ láàrin wọn ni pé bí Buhari bá ti ṣe tiẹ̀ kí wọ́n gbé fẹ́yà míì, ẹ̀yà míì ọ̀hún dẹ̀ ní kí wọ́n gbé fún Bọ́lá Ahmed Tinubu. Buhari fẹ́ sọdún 7 pé ó ti dojú àdéhùn dé, which was expected because majority wa mọ̀ wípé àwọn Fúlàní ò ní fẹ́ gbé kínní ilẹ̀, ṣùgbọ́n à ń jó sórin tí wọ́n ń kọ, à ń jó sílù tí wọ́n ń lù kọ́ má dàbí ẹni pé àjẹkọ́ ọmọ òkú tọwọ́ ọ̀yẹ́ ẹ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ fún Bọ́lá Ahmed Tinubu pé àwọn kínní ò ní gbé kalẹ̀ fún ọ o, òun fúnra lára ẹ̀ mọ̀ ńlọgbọ́n olóríṣiríṣi ọgbọ́n tó ń dá tó fi dàbí ẹni pé kò fẹ́ràn Yorùbá. Now ìbéèrè tá a máa béèrè lọ Buhari ò ní pé why tí ń lọ tó fẹ́ ṣùṣàgà, and again why interim government? Because possibly ọjọ́ 9 òní náà máa dìbò president. Do you think it will come? Do you think election will still hold? Tẹ́ bá bi èmi léèrè máa sọ pé 50-50 ni. Now INEC sọ pé títí dàná tí election kù ọjọ́ 10 àwọn ò ní cash
láti prepare fún election ẹjá béèrè lọ́wọ́ àwọn náà pé wáyé táwọn náà lo cashless policy ṣé gọ́ọ̀mẹ̀ntì ò tí ì sẹ́ǹdì owó tán máa fi selection fún wọn wáyé tí wọ́n dájọ́ because tó bá gbéṣẹ́ fún èèyàn kó tó lè sọjọ́ tó máa deliver iṣẹ́ owó ti gbọ́dọ̀ dọ́wọ́ ẹ̀ o gbé contract fún yẹn ní sí pé ẹ bá wa la gọ́tà àbí ẹ bá wa la títì o ẹ̀tọ́ rẹ fún lówó gbà tó bá fún lówó tówó bá dọ́wọ́ ẹ̀ ní yóò tó sọ pé ókè ẹ fún mi lọ́jọ́ méjì ẹ fún mi lọ́jọ́ mẹ́ta ẹ fún mi lọ́sẹ̀ kan now ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ṣé ẹ fún wọn lówó láti hold election ni that is number one and secondly bí INEC bá ń sọ pé torí pé kò sówó nìsín election ní hold that means orin tí Buhari tó kọ fún wọn òun làwọn náà gbé jáde ok lórí ọ̀rọ̀ tí ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí INEC sọ. ká wá gbọ́ nǹkan tí èròǹgbà àwọn Fúlàní lọ́kàn wọn àwọn Fúlàní kan ń bẹ tó jẹ́ pé wọn ò nígbàgbọ́ wípé agbára yìí gbọ́dọ̀ kúrò lọ́dọ̀ àwọn máa play kankan fún ọ short insert ni mo fẹ́ fi gbogbo ẹ̀ ṣe. mo mọ̀ báyìí náà ti rí fídíò àwọn tí ẹni tó kó 50 million naira lọ sí Central Bank 50 million naira nínú àpò sakasaka. Tun lokacin da ake daga wannan ajewa. Wani kasuwa kike? Fulawa ne ke sayarwa. Fulawa? A wace kasuwa? A kasuwar Gombe. Main market ko kasuwar Gombe. Shaguna nawa? Suna yi. Wannan warehouse ne kawai. Warehouse ne. Wholesale kuke yi? 50 million. 50 million. Bai karisa ba. Okay. What have you been doing since that you are bringing 50 million today? Tun shekaran jiya muke tare da kuɗin. Sai za mu yi da su. To amma ba ban tabbata ba. Amma an ce maka ran 31 ga watan January. So wannan ta branches ne difference. Alhaji ka duba statement ina za ka ga muna a kullum a duk wata wani harkar sama da biliyan ɗaya. billion there. To ya zan yi. They monthly they do 1 billion naira. Harka ba karamin harka ba. So a ga wani to ya za mu yi. Mu ba ku ba shi a kamar muna da corporate a different state. Duk state na muna da. Me suna company ka? Gaskiya mun da business and the other side is Nigeria Limited. Ko ku shiga? Ya gudu fa. $50 million naira ibo ló gbé sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó yẹ gbogbo ó béèrè àbí ṣé Central Bank máa gbà lọ́wọ́ ẹ̀ àbọ̀n ní gbà lọ́wọ́ ẹ̀ Ọlọ́run ọba mi ń gbọ́ wọn gbà lọ́wọ́ ẹ̀ kì í ṣe Yorùbá o kì í sọmọ Yíbò wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀ tó jẹ́ Fúlàní wọ́n gbà lọ́wọ́ ẹ̀ now kẹ́ni nǹkan tí El-Rufai sọ ẹjẹ́ àgbọ̀ lẹ́nu rẹ̀ fúnra lára ẹ̀ wọ́n ní it is important for the people of Kaduna State and indeed Nigeria to know that contrary to the public pronouncement and apparent good intentions, this policy was conceived and sold to President by officials who completely lost out in the gubernatorial and presidential primaries of APC in June 2022. Once Asiwaju Bola Ahmed Tinubu emerged as the candidate in June 2022 and subsequently did not pick one of them as his running mate, this currency gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí El-Rufai sọ ẹ jẹ́ kí n padà sókè díẹ̀ torí nẹ́tíwọ̀kì yẹn tó ṣe bákan. And it is important for people of Kaduna State and indeed Nigeria to know that contrary to the public pronouncements and apparent good intentions, the policy was conceived and sold to the president by officials
who completely lost out in the gubernatorial and presidential primaries of the APC in June 2022. Once Asiwaju Bola Tinubu emerged as the candidate in June 2022 and subsequently did not pick one of them as his running mate, this currency redesign policy was conceived to ensure that the APC presidential candidate is deprived of what they alleged is a humongous war chest. They also sought to achieve any one or more of following objectives: create a nationwide shortage of cash so that citizens are incited to vote against APC candidates across the board, resulting in massive losses for the party in all the elections. Ensure that the cash crunch is so serious, along with the contrived and enduring fuel shortage existing in September 2022, that the 2023 elections do not hold at all, leading to an interim national government to be led by a retired army general. Say note you, sustain the climate of shortage of fuel, food and other necessities, leading to mass protest, violence and breakdown of law and order that will provide a vital foundation for a military takeover. That is what is happening presently. Ibi tí mo sọ pé a ti ń place ọwọ́ wọn nìyẹn, because tá a bá ti ń jáde tá a ń protest tí wàhálà ń ṣẹlẹ̀ tá a ń dáná sun oríṣiríṣi nǹkan, wọ́n á ní gọ́ọ̀tì láti kó military police wá, then wọ́n á fi àwọn sọ́jà tẹ̀lé, ní tí wọ́n pè ní anarchy ó wá bẹ̀rẹ̀, ìṣèdè máa wà. Ẹ̀yẹ aago báyìí lẹ gbọ́dọ̀ jáde, bóyá láti 6 to 6, aago 6 lẹ gbọ́dọ̀ jáde láàárọ̀, aago 6 rọ̀lẹ́ ti gbọ́dọ̀ wọlé padà. Okay, only my dear people of Kaduna State, with just about 100 days before gbọ́ lẹ́ẹ̀kan sí jàre, my dear people of Kaduna State, 1. With just about 100 days before leaving office and elections just round the corner, it was my intention to host another media chat to interact with the people of our state in the next few days. While I still hope to do so, I feel the need to address you all day due to the unprecedentedly critical situation our people and their livelihoods are being thrown into, particularly in the last 2 or 3 weeks by the decisions, actions and inactions of the federal government of Nigeria. 2. On behalf of the government of Kaduna State, I wish to express my deepest regret at the needless suffering you are enduring as a result of the prolonged fuel shortage and the difficulties occasioned by the so-called currency redesign policy of the Central Bank of Nigeria. We understand your pain. I assure you that as your state governor, I have been working with my other colleagues to do everything in our power to end these pains. 3. While publicly supporting what appeared to be a beneficial policy, we innocently engaged privately with the president and the leadership of the Central Bank of Nigeria to review the implementation of the policy so as to reduce its negative impact on the lives and livelihoods of our people and end the pain being inflicted on citizens. In the absence of any progress to modify implementation on the part of the architects, we were forced to go public about 2 weeks ago with our concerns and demand that this suffering must stop. 4. We take seriously our duty to protect ordinary people from the consequences of these policies fiascos. The said fact is that the victims of these mindless policies are the people that elected us. It is their welfare that is being threatened. Many of our people have been left in a situation where the money they put in banks has literally been confiscated.
depriving them of the ability to buy food and basic necessities. Our traders cannot sell as much as they used to because their customers have no access to their hard-earned money. 5. We have been officially informed that the currency redesign policy is to reduce money laundering and render useless stashes of our denomination. Seven, in official briefing note to the president, the Central Bank of Nigeria constantly alluded to the fact that the policy also targets politicians who have accumulated a huge war chest ní kúkúrú èdè sá. In the pursuit of these objectives, the Central Bank of Nigeria and these other disgruntled federal officials have so far convinced the president that it is fine for ordinary citizens to be dispossessed of their hard-earned money and starved if need be, while small and medium-sized businesses are deprived of access to their capital, thereby bringing trade and exchange to a grinding halt. All our effort to modify the implementation of the policy to avoid what we assume were on Hello there. There's a new marketplace in town called Links of Africa. Links of Africa is a digital marketplace connecting millions of sellers and consumers to transact business. Are you an entrepreneur or service provider residing in Europe, the United States of America, or other parts of North and South America? Then Links of Africa is for you. Our service platform offers you a wide range of services and product packages to sell. Visit our website at www.linksofafrica.com to see the many categories available. We have service provider and product packages for restaurants and catering, which includes African food, African event caterers, and African drinks. Our beauty and fashion category includes barber, African hairstylist salon category, and African hairstylist home service category, hair coloring, hair straightening, treatment, tanning, African attire tailor, event makeup artist, headgear fitter, and the likes. Our kids category include daycare, babysitters, and others. We also have categories for travel agents, shippers, and tourism organizing. If you deal in goods, we have categories for African goods market, terminal market, and African stores. Our legal nílé lóko lẹ́yìn odi àjíǹde ara ó máa jẹ́ a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yá ti máa jábọ́, ṣùgbọ́n kí ìwá ṣe prostate enlargement nìkan ló lè fà kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́ ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ diabetes
insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń àfẹ́tì àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kán ṣojúṣe wọn nínú ilé tó máa di kán máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3-in-1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò tó máa tún àgọ́ ara wọn ṣe. Á kọ̀rẹ́ẹ̀tì ìṣòro tẹ̀ níyẹn ni tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀ a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́ ó lè jẹ́ kẹ́yìn ojú ẹ̀ máa yẹ́lò, ó lè jẹ́ kíto ẹ̀ máa yẹ́lò, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yẹ́lò, kíto ẹ̀ máa yẹ́lò kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga kó jẹ́ enlarged liver lòun ní o. Torí ìdí èyí ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Pákéjì ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer ó lè máa tọ̀ kíto ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́ Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 080 330 34777 080 330 34777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 080 330 34777. Òun náà ni WhatsApp number mi, ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o. Mo kí gbogbo wa kú ọ̀sán, ẹ̀yin tí ẹ wà lálẹ́ àtẹ̀yin tí ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, mo kí yín. Ẹ̀yin tí ẹ wà ní ìyálẹ̀ta, mo kí gbogbo yín pé ẹ kú ọ̀sán, ẹ káalẹ́. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin olùgbé ètò yìí. Olúwa lòun fẹ́ sọ titun nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Olúwa sọ fún mi pé òun fẹ́ gbé ogunlọ́gọ̀ àwọn èèyàn dìde nínú ọlá, nínú ògo, nínú àlàáfíà àti nínú ìbùkún. Torí náà ni mo ṣe wà níbí fún yín lénìí. Gbogbo ẹ̀yin olùgbé ètò àti ẹ̀yin olùgbé ètò mo fẹ́ kí ẹ mọ̀ pé ìlérí Ọlọ́run ó sì dájú, ó máa wá sí ìmúṣẹ. Ọlọ́run ṣetán láti dábìrà nínú ayé ogunlọ́gọ̀ àwa tá à ń lo ètò àti àwa tá à ń lọ, nítorí pé ìdábìrà ìgbédìde yín òun láyọ̀ yín. Olúwa lòun fẹ́ mú ìdùnnú àti ayọ̀ bá olúkúlùkù ọkàn. Mo fẹ́ kí gbogbo yín mọ̀ pé Ọlọ́run ti ṣetán láti ṣe tiyín bó ṣe ń ṣe tàwọn kan tí ẹ̀rí ń ṣẹlẹ̀ nípasẹ̀ ẹ̀rí. Ibẹ̀ ni wòlíì náà ti ń gbórúkọ wòlíì, ibẹ̀ wòlíì ti ń mókè. Olúwa lòun ó ṣe tí òun ó gbọ́ àdúrà yín, òun ó dẹ̀ sílẹ̀kùn ayọ̀ fún yín, òun ó gbé dìde. Torí ẹ̀ ni mo ṣe wá lónìí. Mo fẹ́ kí ẹ̀yin tó bí 40 sí 60 kẹ́ pè mí. Mo fẹ́ sọ̀nà fún lórí fóònù, mo fẹ́ sọ̀nà fún, mo fẹ́ gbàdúrà, mo fẹ́ sọ̀nà fún lórí fóònù. Mo fẹ́ wá ojú Ọlọ́run fún yín. Kí ni ire wo lẹ fẹ́ gbà kọ́dún yìí tó parí? Báwo ni Ọlọ́run ó ṣe ṣe tí kọ́dún yìí tó parí? Báwo ni ayọ̀ tẹ̀ ń wó ṣe tẹ̀ ń lọ́wọ́? Orúkọ mi ni wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti inú sẹ́nẹ̀sẹ̀ Sẹ̀lẹ̀ Gospel Kìràpadà Paris. Sẹ̀lẹ̀ Gospel ní gbogbo ayé mọ̀ wá sí. A wà ní Ìbàdàn ní Adéọ̀sùn Zone 2 ní Ìbàdàn láwà, Lápẹtẹ ní Zone 2 ibẹ̀ láwà. Gbogbo yín tí ẹ bá fẹ́ pe nọ́mbà mi, nọ́mbà tí ẹ lè pè mí sí rèé 070 84 74 20 61.
070-8474-2061. mo fẹ́ sọ́nà mo máa ń sọ́nà lórí fóònù mo fẹ́ sọ́nà fún ẹ̀yin ogójì èèyàn tí ẹ mọ̀ pọ̀ lọ́run ó ṣetán láti gbé dìde tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ mọ̀ pé ìyípadà lè dé bá yé yín ògo tuntun lè wáyé yín mo fẹ́ sọ́nà fún yín bẹ́ẹ̀ bá ṣe ń wo ètò yìí tẹ́ bá ti ń wò tán ẹ pè mí màá wáyé láti sọ́nà fún yín olúwa yóò dá sọ̀rọ̀ yín gbogbo ogunkógun tàbí ìdààmú tàbí ìpèníjà tó bá wà wájú ẹnikẹ́ni yín olúwa ló wọ́n yanjú ẹ̀ bóyá òun wọ́kọ ni o bóyá òun wá aya ni o bóyá òun wá físà ni o tàbí òun wá ìwé mọ́lù tàbí ó ní ẹjọ́ pẹ̀lú ìjọba nílùú èbò tàbí káàkiri gbogbo àgbáyé ó ní ẹjọ́ olúwa ló ń fẹ́ yanjú ẹ̀ olúwa ló ń fẹ́ tú àwọn kan sílẹ̀ kó nù ìdè gbogbo àwọn tí ayé ń jẹ bí Jésù àti àwọn tí a dá mọ́lẹ̀ àwọn tí a fi pamọ́ olúwa ló ń fẹ́ tú sílẹ̀ olúwa dẹ̀ tú sílẹ̀ lórúkọ Jésù nọ́mbà mi tún lè lẹ́ẹ̀kejì 070-8474-2061 ẹ lè pè mí lórí WhatsApp òun náà ni WhatsApp nọ́mbà mi ẹ lè pè mí lórí ẹ̀ màdálù bẹ́ẹ̀ dẹ̀ pè lórí direct náà màdálù àlàáfíà fún yín àmín. bóyá nẹ́tíwọ̀kì yìí á jẹ́ fún aláǹfààní láti sọ̀rọ̀ Prophet Ruben Àìkọ̀rẹ́ náà lẹ́gbọ̀n lẹ́nu wọn yẹn tẹ́ bá ń fẹ́ nọ́mbà wọn lélẹ̀ +234-708-474-2061 +234-708-474-2061. ìwọ ọmọ Yorùbá tó jẹ́ obedient súnmọ́ bí ìwọ ọmọ Yorùbá tó jẹ́ articulate súnmọ́ bí ìwọ ọmọ Yorùbá tí ò fẹ́ràn kankan nu gbogbo ẹ̀ tó dánfó gedegbe súnmọ́ bí náà gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ tá à ń ṣàkàwé tá à ń ṣàfiwé láti ẹ̀kan tá à ń ka àpilẹ̀kọ lóríṣiríṣi nítorí ẹ̀ do you know wípé tá a bá gbálé tá a gbàtà àtànlá darí ẹ̀ sí bọ́ bá lọ tó bá bọ̀ bọ́kọ̀ rògbò tọrọ sàyọ́ padà forífẹ́lẹ́ bùté tí gbogbo kìnìún ìbá lọ tó bá bọ̀ oríran Yorùbá ní padà bọ̀ whether you take it or you leave it. now má dunnú sí ṣubú ọmọlàkejì mo ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kàkà kọjẹ́ kọ́mọ̀jẹ́ tèmi yọ̀yà jófò onílé òfò àlejò kò lè pè wá. now mo sọ kínní kan lẹ́ẹ̀kan pé àwọn Fúlàní ọ̀rẹ́dì láti gbé kínní yẹn lẹ̀ ǹjọ́ ọmọ èròǹgbà wọn ǹjọ́ ọmọ tí wọ́n ń sọ pé Fúlàní ò tí ì lò tó ẹ̀yà míì lórí ipò wọ́n lọ́básanjọ́ lo ọdún 8 Goodluck Jonathan lọ́dún 6 6 + 8 making 14 years wọ́n wá ní Yar'Adua lo 2 years Buhari lo 8 years 2 + 8 ó jẹ́ 10 ó kù ọdún 8 táwọn fẹ́ lò sí ọ̀rọ̀ tí mo sọ lè mọ yí ọ dáadáa mọ̀ ń bọ̀ ná jẹ́ kí n kọ́kọ́ play ọ̀rọ̀ gómìnà Nasir El-Rufai tìpínlẹ̀ Kaduna bí tó ti ń fọ àwọn fáwọn ọmọ ìpínlẹ̀ Kaduna lọ́kàn balẹ̀ pé old note tí wọ́n kàn máa ná lọ òun ní ẹ̀tọ́ láti tako ọ̀rọ̀ tí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari sọ so far tí ilé ẹjọ́ ti sọ pé a lè máa náwó yẹn lọ ó ní ààrẹ Buhari nìkan ló tako òfin ilé ẹjọ́ bóun ṣe sọ náà ni gómìnà ìpínlẹ̀ Èkó sọ Babájídé Sanwó-Olú àtàwọn gómìnà kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ẹ gbọ́ nǹkan tí El-Rufai sọ. Calm and peaceful and support the lawful means being utilized to solve our problems. On behalf of the Kaduna State Government, I wish to assure you that none of you would lose the money you have in old notes. Let no artificial or illegal deadline frighten you. Whether you live in towns, villages, or in our isolated rural communities, do not feel stampeded to deposit your old notes into the banks. Hold on to them. Continue to use them as legal tender as ordered by the Supreme Court of Nigeria. No deadline can render them worthless, ever. The law is on your side. The Central Bank of Nigeria Act 2007 in Section 20, subsection 3,
and the Bills of Exchange Act both oblige the Central Bank of Nigeria to recognize your old notes and give you value in new notes whenever you bring them to the CBN, even in the next 100 years. Therefore, as your governor, I wish to assure you that the Kaduna State Government, in collaboration with elected legislators, our traditional institution, elected local government councils, markets and traders associations, and so on, will help you collect, record, document. Mo nígbàgbọ́ pé ẹ gbọ́ nǹkan tí El-Rufai sọ and mo láǹfààní àti sọ fún olùgbọ́ pé bí wọ́n ṣe máa ṣe ní Kaduna ló ṣe sọ yẹn o, and again owó yẹn wọ́n lè ná ní Kaduna wọ́n dẹ̀ máa gba padà lọ́wọ́ wọn ní bank. Tá a bá ṣòfin lórí ẹrú a máa ń yí padà lórí ọmọ lọ́pọ̀lọpọ̀ gbà. Ntí El-Rufai máa sọ tiẹ̀ ló ti sọ yẹn, bọ́ndẹ̀ sì máa ṣe náà ni wọ́n ti sọ yẹn. Ó ní òun rẹ́ńdà whatever tẹ́nibọ̀dì bá sọ useless. Bóyá Central Bank ní àbájágún fẹ̀yìntì Muhammadu Buhari ó ní kò ní túmọ̀. Now lára abi tó kóòtù ni pé any moment tí changing of currency bá wà ẹ̀tọ́ ẹ lè kó lọ kówó tó bá jẹ́ àlòkù lọ sí bank at any moment kán fún ọ ní same amount tó kó wá. Kí wá ló dé tí federal government àti Central Bank tí wọ́n fi lérò pé àwọn kan máa gba owó wa sínú àkáǹtì lásán, àwọn ò ní fún wa ní value wa padà. So reality nìyẹn látọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Kaduna El-Rufai. Now gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ síwájú pé àwọn Fúlàní wọn ò ní lọ́kàn láti gbéjọba lẹ̀. Ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ọ̀dẹ̀ rẹ́dì láti kó ní orí ipò tó wà yẹn fún ẹ̀yà míì yàtọ̀ sí ẹ̀yà ẹ̀. And if you can remember vividly, mo ti sọ sẹ́yìn wípé Fúlàní ò kì í ní nǹkan kan ṣe pẹ̀lú pátì. Tó bá ti jọmọ ìyá wọn ń dìbò fún lọ nìyẹn, pé kọ́ mọ́ yà yín lẹ́nu pé tí Buhari bá fẹ́ lọ ó máa fẹ́ gbé lẹ̀ fún ọmọ ìyá ẹ̀ míì tó jẹ́ Fúlàní. Ẹ gbọ́ nǹkan tí Fúlàní sọ ń bí báyìí. There is no other section of the country that has contributed as much as northern Nigeria. None. You can bring any area and debate it, and you find that the north paid more than paid its dues. In political terms, this is what now the turbulence in the country politics. The North must not show its face as to who in the next election. The parties were warned that they must not shield northerners as presidential candidates because it is not the turn of the North to rule again after Buhari. Of course, I mean, you can look at it in various ways, legal or political. Certainly not legal. Our law books are very clear, the Constitution is very clear that I can stand the election 20 times and I can lose 20 times. But nothing should stop me from contesting election if I want to. But then, when you look at it in terms of, well, do me, I do you. Rub my back and I rub yours. The North has rubbed more backs than its back being rubbed. Obasanjo couldn't get 10,000 votes in front of his house. I sat with him when he declared, and I told the journalists that spoke to him rudely most of the time, I said he would be president in Nigeria by the votes of northern Nigeria, and he did. Even there, well,
We got paid back somehow. It wasn't appreciated as such. Who brought Jonathan? The North did. Who voted Abiola? The North did, in my sitting room, to defeat my younger brother, Tofa. All these are sacrifices being made by Northerners. And even if you are talking about the years in power from 1999 to date, Obasanjo 8 years, Jonathan 6, 14, Umar 2, and now Buhari 8, 10. So I've been old even in the pure number of years. 4 years. 4 years, even on those terms. But the issue shouldn't have been we are not qualified to contest. We have no right to contest. Certainly, this is the reason why we are saying now that the issue in Nigerian political environment must be based on democratic tenets only. There will be no issue of reserving anything for anybody. If you win an election, you win on the basis of this thumbprint. If you win, we'll accept. But if we win, there's no way you can deny us victory. No way. má bínú my dear brothers and sisters, ọ̀rọ̀ ló gbọ́ lẹ́nu Fúlàní yẹn. ǹjọ́ gbọ́ nǹkan tí wọ́n sọ dáadáa. wọ́n ní kò sí ẹnìkan tó lè sọ pé káwọn má díje. àwọn lọ díje káwọn má wọlé because majority wa sọ pé battle between the southern people nìkan ló yẹ kó jẹ́. That is, kò yẹ kí Àtíkù contest in tí wọ́n try láti mú jáde nìyẹn. And secondly, wọ́n ní àwọn ti pay sacrifice, àwọn dẹ̀ ti pay dues àwọn ní politics Nigeria, and without them you cannot sustain the democracy. Without them you can't win election, and that is 100% fact. Now you ask me, kí ló dé tó fi jẹ́ bẹ́ẹ̀? Ẹni ẹ̀yà tó bá fẹ́ dìbò tí kìí ṣe Fúlàní, ó máa ní ìdí àwọn ará òkè ọya. Tí kìí sára òkè ọya, ó máa ní ìdí àwọn ará òkè ọya. Tó fẹ́ dépò, ìdí nìyẹn tó fi rí kálukú tí wọ́n fi ń jà láti mú vice láti bẹ̀. Bọ́lá Ahmed Tinubu fẹ́ mú vice, ó lọ sókè ọya. Òbí fẹ́ mú vice, ó lọ sókè ọya. Jonathan fẹ́ mú vice, ó mú lókè ọya. Ọbásanjọ́ fẹ́ mú vice, ó mú lókè ọya. Because ẹni ìdí wọn. àwọn èèyàn kan sọ̀rọ̀ nípa Ọbásanjọ́, ọmọ Yorùbá ni, kò sí nǹkan kan fáwọn dìbò fọ́básanjọ́. ẹni tó bá dìbò fún yàn lèèyàn máa ń ṣe nǹkan fún. àwọn Haúsá ìsọpá wọn, àwọn Fúlàní ìsọpá wọn làwọn gbé Ọbásanjọ́ wọlé. Very correct, àwọn ló gbé wọlé. Now expect kó jẹ́ pé àwọn ló gbé Tinubu náà wọlé. ẹ máa wá sọ pé Tinubu iṣẹ́ pẹ̀lú àwọn kàbá ló ń control ẹ̀. ẹni tí ọba fúnni ló ń jẹ ńlá kàrámọ́ o. So this is the right time fún ọmọ Yorùbá láti come together. Whatever tó bá jàǹbí ń ṣàn wa, ẹ jẹ́ àpàmọ̀pọ̀ for the first time, ẹ jẹ́ àṣìṣe papọ̀ sójú kan for the first time, ẹ jẹ́ àpà ìtọ̀pọ̀ kó lè ó for the first time, ẹ jẹ́ kírú láwọ́ panupọ̀ sọ́nà kan for the first time. ọmọ tó bá sípá là gbé, ẹ kọ́kọ́ sípá láti dìbò fún èèyàn tiyín. ìgbà tá à ń sọ pé wọn interim government ni wọ́n fẹ́, àwọn kan ní that is another opportunity fún wa láti yapa. irọ́ ló ń pa, òun tán rẹ̀ ni. a lè ever yapa. anything tó kọ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà lónìí, tán bá kéde state of emergency, tó bá jẹ́ region kan ló ti ṣẹlẹ̀, wọ́n á káwọn ọmọ ogun lọ síbẹ̀, wọ́n á kó ẹ̀ṣẹ̀ ẹ̀. anything kò lè mú wọn láti sọ pé wọ́n fẹ́ separate Nàìjíríà.
they will always fight for the unity of this country. Ọ̀dà o kò dá o wọ́n máa sọ pé àwọn ń jà fún unity ẹ̀ náà ni pé kò gbọ́dọ̀ yá kò gbọ́dọ̀ pé ká ẹ̀yà igun kan kò gbọ́dọ̀ lọ́nbẹ̀ a gbọ́dọ̀ jọ dúró síbẹ̀ ni because àjọ jẹ gbèsè ní àjọ san ni. So a máa wá jọ wá solution sí gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. So solution fẹ́lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí nìsín ni pé kọ́ máa Yorùbá wà very careful. Ẹ má jẹ́ kí àwọn ẹ̀yà kan ó tì yín láti jù tẹ́ ẹ fi máa ba nǹkan jẹ́ ba dúkìá jẹ́ débi pé wọ́n máa wá kéde state of emergency. Oníyà ni ó jẹ́ ìtọ́pọ̀ ń bẹ o, oníyà ni ó mọ̀ òkun yá ẹ o. Àwọn gọ́ọ̀mẹ̀ntì tẹ́ ń sọ ìkankan ò ní kàn wọ́n ń bẹ o. Bọ́lá Tinubu tẹ́ ń sọ Bọ́lá Fernandes sọ fún ọ pé dídìbò fún Bọ́lá Tinubu support Bọ́lá Tinubu ọ̀ support ẹ o ààrẹ lọ support at this stage at this moment. Problem ta kàn ní ni pé majority àwọn èèyàn ni wọn ò lo ojú inú wọn ní o but wọn ò lò ó. Majority àwọn èèyàn ńlọ jẹ́ wípé ìlara ọ̀tẹ̀ inúnibíni ìbínú onìkan ní ń jà rìnrìn lọ́kàn wọn. Reality ti rìn jìnnà sí wọn, òótọ́ ti rìn jìnnà sí wọn because tí wọ́n bá fún wa ní interim government ọ́tàkì tí ó forí sọlẹ̀ ni and again tíjọba ológun bá dé my dear brothers and sisters gbogbo eléyìí tó ń bú Buhari tó ń pe Tinubu lórúkọ ẹ̀ kò ní lè wáyé ńgbà náà o. Tólógun bá fún ọ ní ìfọ́tí kan ọ mọ̀ pé lóòótọ́ police are your friend. Majority inú wa abẹ̀rù aṣọ ológun abẹ̀rù aṣọ sọ́jà tán gbé kọ́ ju ọlọ́pàá tó dúró pẹ̀lú uniform ẹ̀ lọ. And let me tell you anytime tólógun bá fẹ́ lọ kólógun tó lọ ẹ̀ tún bẹ̀ wọ́n náà ni because àwọn náà tún rí bí oúnjẹ wọn ò ní lọ bọ̀rọ̀ àwọn náà tún jẹ ni ọ wàá mọ̀ yàtọ̀ nínú láti lálàá pé ìkan da ìkan bẹ́tà ìkan da jù kan lọ. Sọ wá yẹ kẹ́yìn ọ̀fọ́ ká tó mọ̀ ṣáájò ẹ̀yin tó fọ ìṣe kójọ mọ́ ńlá fi ń sọ̀rọ̀ ló fi ń dàbẹ́ ni pé ó gbowó ni wọ́n fún lówó ni anybody tó bá ti ń sòtọ̀rọ̀ láyé ó ti gbowó lọ́wọ́ olóṣèlú. Dọ̀símì pé dandan ni kí gbogbo wa sùn síbì kan ká kọrí síbì kan náà. So tá a bá ń sọ̀rọ̀ tá a bá ń pàrọwà fúnra tá a bá ń bẹ̀ra wa ọ̀dà ká tètè gbọ́ Yorùbá ní tán bá mú èèyàn bí ọ́ tètè gbà tán bá mú ọbẹ̀ èèyàn ọmọ nira ti ń bẹ́ ń bẹ̀. À ń protesti à ń dáná sójú títì ẹ̀tọ́ wa ni láti protesti láti délé lọ bíbọ̀ ọkọ̀ lọ́wọ́ kí wọ́n lè mọ̀ wípé nǹkan kan ń jó wa lọ́kàn. Ṣùgbọ́n láti take it to another level débi pé a mọ̀ síra wa léṣe débi pé a mọ̀ bà dúkìá jẹ́ yẹn ni ká desist from ká sá fún ká yàgò fún. In tí wọ́n lè rí kẹ́wọ́ láti kó àwọn ológun wa ní ká sá fún. Àwọn àrọwà tá a láǹfààní àti pa fúnra wa lélẹ́yìí tó bá jẹ́ pé lóòótọ́ là ń wọ́nà àbáyọ sílẹ̀ Yorùbá gbàgbé Yorùbá nation for now. Àtẹ̀ntí ń bèrè fún Yorùbá nation àtẹ̀ntí ń bèrè fún nǹkan mi let us come together. Ẹ jẹ́ ká bá ẹsẹ̀ tó wà lọ́wọ́ wa ẹja abajálẹ̀ náà ń tá a rí lélẹ́yìí ní election. Gbogbo agbára wa ni ẹja àṣàkí election yóò fi wáyé lọ́jọ́ sátidé because any postponement ó lè jẹ́ indefinite o ó lè má lọ́jọ́ o ó lè jẹ́ ti further notice. Buhari máa kó òǹbẹ̀ ní May 29 ṣùgbọ́n instruction tó bá fi ilẹ̀ náà máa tẹ̀lé o my brother tó bá fi ilẹ̀ fún interim government tán bá fi ṣe interim tán bá fọ́n sínú fèrè ẹ̀ ní fèrè ẹ̀ ó fọ́n síta. Tí interim bá ti wá wáyé a ti fàlàfo sílẹ̀ fáwọn ológun láti tẹ́wọ́ gbàjọba láti wá dìtẹ̀ gbàjọba because n tí wọ́n ń pè níjọba fìdí hẹ kì í ṣe ìjọba tó lágbára. Ìjọba kàn múlé lọ́wọ́ dilé mú ó ní ìjọba tó ń pè níjọba fìdí hẹ. So we have to be very very careful ká gbọ́nú gbọ́ lẹ́yìn ká lo ète ká lo ọgbọ́n ká lo ìmọ̀ ká lo òye wa dáadáa nílẹ̀ Yorùbá
why tó jẹ́ ilẹ̀ Yorùbá nìkan la ti ń protest tàbí why tó jẹ́ South nìkan la ti ń protest ṣe mọ̀ pé wọ́n ń fi wa lẹ́ràn nu ṣe mọ̀ pé wọ́n ń sún wa lẹ́ràn nu ṣe mọ̀ pé wọ́n ń wá wa níjà nìyẹn ṣe mọ̀ pé wọ́n ń ti nǹkan sí wa ká lè fàjàngbọ̀n kí wọ́n lè rí nǹkan kẹ́wọ́. ntọ́ bá máa wọn Fúlàní tí wọn ò fi bu ẹnu ń gbájagun fẹ̀yìntì Muhammadu Buhari ṣe tako ẹgbẹ́ òṣèlú All Progressives Congress wúàwé tá a wà fọwọ́ bonu láti sọ jáde. òye tó yẹ kó yí ọ ò ní pé tẹ́nitẹ́ni èkísà lọ́la tàn ẹlẹ́nu rírùn lọ́la mọ̀ yá ẹ̀ èèyàn mélòó ló ti gbọ́ ní north tó sọ̀rọ̀ Àtíkù láì dáa dọ̀símì pátíkù ìsọlẹ̀ ṣùgbọ́n wọ́n wò ó pé ẹyẹ ilé tàwọn gbọ́dọ̀ fẹ̀sìn tiẹ̀ hápárá kó tọ́jú ẹ̀sìn ẹ̀ yọmọ wá fadìẹ tiwa ṣẹlẹ́yà lóde bọ́ndẹ̀ sí ń lùlù ọ̀hún àwa là ń yára jó sí í jù bẹ́ẹ̀ nìkan bá ti sọ̀rọ̀ kékeré sí Tinubu ìwọ ti bá wọn elaborate ìwọ tó ọjọ́ mọ̀wé ṣe báwọn ọ̀dẹ̀ kàwé ẹ̀yin ni Àtíkù yín máa ń gùn dáadáa ẹ̀yin ni write up yín máa ń pọ̀ gan-an pẹ̀lú àwọn òyìnbó ńláńlá ẹ̀yin lọ́wọ́ yín máa ń yá láti comment lórí Facebook the same thing lórí YouTube ẹ̀yin lọ̀rọ̀ máa ń dùn lẹ́nu yín láti tako ẹ̀yà yín bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́ ẹ tako Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nìyẹn tí ò rí bẹ̀ dé awádìí June 12 lọ títí tí Yorùbá náà la bá ń bẹ̀ ìran Yorùbá ò dìbò f'Ọbásanjọ́ ọmọ Yorùbá ló tún dé yìí ní 2023 ó nìkan ni hope ìran Yorùbá ó tiẹ̀ wù mí kẹ́yà mi ò wọlé kájọ wá jẹmú kò mí ẹ̀ kójúwọ́jọ wá já kẹ́ wá ẹ̀sẹ̀ rí aláìsí nǹkan tá à ń sọ kọ́rọ̀ ya mọ́mì mi ó tó wá ṣẹ pé tó ń bá báyàn sọ̀rọ̀ òun ò kì í gbàdúrà kó tọ̀ wọ́n gbà kó òun ó lè jèrè ọ̀rọ̀ lára ẹ̀ tí bá ń sọ̀rọ̀ lónìí ẹ̀sọ́ páńkà ń pè fún Tinubu ni èsì owó là ń ṣe ó gbowó ni wọ́n fún lówó ni ó ń lọ́bì ni ó fẹ́ gbowó ni igbádogójì rọ̀ wá wájà láfi wá róòtọ́ ọ̀rọ̀ ńlẹ̀ láàfin ní lè sọ ìní mo fi ní ẹjẹ́ àpàrọ̀pọ̀dọ̀ fẹ́nu wa ká bára wa sì jíròrò pàtàkì ẹ ránṣẹ́ pèjò yìí mẹ́ta odò oko yín ẹ pààrọ̀ ẹ pọ̀dọ̀ fi ẹpẹ́ jẹ́ mú ẹjẹ́ abira wa léèrè sáwà nìkan ni má ní lọ́kàn pọ́mọ yíbo máa kú lálábà jákàndé tó fún ọ níbẹ̀ ó fún ọ níbẹ̀ pátápátá ni kò síjà tẹ fẹ́ jà pẹ̀lú ọmọ yíbo lálábà so the earlier the better tá a bá gbìyànjú láti wá ọ̀nà àbáyọ sí ṣòro tí ń yọ wá lẹ́nu ọ̀nà àbáyọ ni pé kò sí ẹni tó lágbára láì kìí ṣe pé ọ̀pá àṣẹ dọ́wọ́ ẹ̀ kò sí ọba aládé tí wọ́n jẹ tó tì í lágbára àfìgbà tó bá gbọ̀pá àṣẹ lọ́wọ́ wọn á ní gómìnà fẹ́ fọ̀pá àṣẹ fún ọba tó ẹ̀ṣẹ̀ jẹ ẹ fún sàtífíkẹ́ẹ̀tì kò ì lágbára wọn á ní staff of office kò sí gómìnà tán dìbò fún tí wọn ò tí ì búra fún tó máa sọ pé òun láṣẹ torí pọ́n ti dìbò fóun òun ti láṣẹ láti ṣèjọba láéláé ààrẹ kan ò lágbára láti ṣèjọba láì tí ì búra fún un bọ́n bá dìbò nísìn any one of them tó bá wọlé yóò dúró de May 29 tán fẹ́ búra fún un gbà tán bá búra fún wọn tán ṣe sẹrímọ́nì tán tí kálukú padà lé ìjọ náà làṣẹ dẹnu pírẹsidẹ́ǹtì so kò sẹ́ni tó lè ran Yorùbá lọ́wọ́ láìsí pé ó ń tọ̀ ń dépò àṣẹ reality lọ́gbọ́ lẹ́nu mi yẹn àbí mo ṣe wá ń sọ fún ẹ lónìí lóòótọ́ àwa la sọ pé Bọ́lá Tinubu ọ̀dà tẹ́lẹ̀ ṣùgbọ́n àwa la wá ń sọ pé òun nìkan náà ló lè ṣe lónìí ìtaari nìwọ ò rí àǹtọ́ bá jẹ́ pé lóòótọ́ nìwọ náà fẹ́ kó lójú kan má ṣe tánàdí ọmọlàkejì mọ́ bọ́ bá jẹ́ lóòótọ́ lọ fẹ́ káwọn ọmọ tó tara rẹ̀ jáde ó ṣoríire má ṣe tánàdí ọmọlàkejì mọ́ tó bá jẹ́ lóòótọ́ lọ ń dẹ́ṣẹ̀ lọ fẹ́ kọ́ lọ ń dáríjì ọ̀wọ́ náà wá àyè inú rẹ̀ láti mọ dáríjì ọmọlàkejì tó bá jẹ́ lóòótọ́
lọ́jọ́ ọmọ Yorùbá àtàtà má ro ti ẹnìkan ro tọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́tara rẹ náà because Ọlọ́run tó dá ọ dá ọ níwọ nìkan kò fẹ́ kí n tó ní ó wúlò fún wọn nìkan ó fẹ́ kó wúlò fọ́pọ̀lọpọ̀ èèyàn ntí máyé dùn nìyẹn wọ́n á ní jẹ́ kí n jẹ láyò fi ń dùn òrùpáyé tiẹ̀ da jẹ́ kí tọ́mọ ẹlòmíì náà dáa whatever tẹ́ bá ṣe sí Tinubu lónìí òun kọ́ lẹ ṣe sí o ara yín lẹ ṣe sí ẹ tiẹ̀ wá lo gbogbo agbára yín kí Bọ́lá Tinubu ọmọ wọlé ní February 25 ẹnìkan ní ti Tinubu ọba wọlé ó máa fẹ́ǹtì ni ó máa kú ni ó máa ṣe kíní kan mo ní irọ́ ńlá ni tí ọba wọlé kò dé àmàlà tó fẹ́ jẹ lọ́jọ́ náà kù kò lè ní heart attack at what age kí lọ́wọ́ kílẹ̀ ẹ̀dá ń fẹ́ láyé tọ́wọ́ Tinubu ò tí ì fẹ́ tọ́wọ́ Tinubu ò tí ì bà so mo fẹ́ lọ jà rẹ ọ àdìmọ́ CV ẹ̀ lóòótọ́ bó ti jà rẹ rí tọ́ bá tiẹ̀ wá dàgbà tó dògbò tó wá lọ ṣùgbọ́n láì débẹ̀ kò fail the man is not a failure so tá a bá sọ tẹnu yìí bá wú tẹnu yìí sì ya ò ní pé ọ̀nà àbáyọ kan ṣoṣo tá a ní ò ní pé kí gbogbo wa irrespective of political parties ká gbárùkù ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó bá pè ń campaign kò sí problem o bàbá campaign ní ìsìn ìgbà wo la fẹ́ campaign like advice ni mo fún ọ ẹ má bínú o network yẹn ni ó jẹ́ ká láǹfààní àti flow tẹ́lẹ̀ ni ó jẹ́ láǹfààní àti sọ̀rọ̀ ní ń dá wa lẹ́nu kọ́kọ́kọ́ but still náà àdúpẹ́ parí lò díẹ̀ àná Ọlọ́run aláyò ní fi ń sílẹ̀ kò ní fi mí sílẹ̀ kò ní fi lé wálẹ̀ wàhálà àti ìdààmú kò ní dé bá lé yín ìkéré ó tóbi ẹ̀ ní mọ̀nira ìdìbò tí ń bọ̀ lọ́nà yìí my dear brothers and sisters ẹja ṣe jẹ́jẹ́ and again tá a bá fẹ́ protest níwọ̀n bá ta ti protest ó ti níyì everybody ti a ti ṣe nǹkan tó yẹ ká ṣe Yorùbá nígbà tíjó bá ń yọ ọmọlúwàbí ní kò lójú agbo kọ́ má dàbí ti EndSARS tí wọ́n ti wá dójú ẹ̀ ta wá ń pé àwọn èèyàn kan kú àwọn èèyàn kan ò kú kọ́ má dà bẹ́ẹ̀ ẹja minimize protest wa àti ṣe gọ́ọ̀mẹ̀ntì ti mọ̀ pa protest ẹja fìlẹ̀ bẹ́ẹ̀ ká jẹ́ káwọn tí ń ṣe business ọmọ bá business wọn lọ káwọn onímọ́tò ọmọ wa mọ́tò wọn lọ àwọn tí wọ́n dáná sun mọ́tò wọn kílẹ̀ ṣe wọn tán fi dáná sun báwo la ṣe ń fi ẹ̀tanú ba tọmọlàkejì wa jẹ́ tọ́dẹ̀ jẹ́ pàwa mẹ̀kúnnù náà là ń fìyà jẹra wa. We have to be very very careful nínú ìrìn àjò wa nínú ìgbésẹ̀ wa nínú ìdáwọ́lé wa nínú ìgbárata wa ẹ má jẹ́ ká máa take àwọn nǹkan too personal ẹ má jẹ́ kọ́wọ́ ìwà ọmọ yá láti ba nǹkan ọmọlàkejì wa jẹ́ ìrùnmú lówó ṣòro fàtú gbogbo wa dẹ̀ là ń ṣiṣẹ́ owó ṣé bẹ́ẹ̀ lówó yẹn ṣe é dùn ún kó jọ ṣé bẹ́ẹ̀ ni mọ́tò dùn ún rà okó dùn ún ro lọ́mọ alágbẹ̀dẹ ń pọkọ́ tà àwọn tẹ́ wá dáná sun mọ́tò wọn yẹn ìbò ni kí wọ́n ti bẹ̀rẹ̀ ǹjẹ́ wọ́n ní ẹ̀ṣẹ̀ kan specially sáwọn ní central bank àbáwọn ní federal government ẹ̀jẹ̀ àmọ́ ni lọ́kàn bẹ́ẹ̀ pé bí ọba sèmi ń kọ́ bí orin tá a máa ń kọ́ bí ó ṣe gba tèmi bí ó ṣe gba tèmi ẹ̀dá ẹ má sì kà mọ́ o bí ó ṣe gba tèmi torí bí ó ṣe gba tèmi láì ṣe dọ́mọ ọlọ́mọ lóró bí ó ṣe gba tèmi láì ṣe dìtẹ̀ èèyàn bí ó ṣe gba tèmi bí ó ṣe gba tèmi ẹ̀dá ẹ má sì kà mọ́ o bí ó ṣe gba tèmi akandọ̀rọ̀ Awikonko mò ń dágbére ti kú kọ́tàrùn kọ́ ó tún dọjọ́ mi ọjọ́ rí ká tó láǹfààní àti tún gbọ́ra wa ẹ má bínú pẹ̀lú nẹ́tíwọ̀kì yẹn mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ sì dúró tì mí gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tẹ́ láǹfààní àti dúró àwọn tó ti lọ náà mi ò rí wọn bílẹ̀mù nẹ́tíwọ̀kì yẹn lọ ọ́ ń bọ̀ náà ni lágbára Ọlọ́run ànípẹ́ kò nípò lẹ́ nẹ́tíwọ̀kì ń lọ nẹ́tíwọ̀kì ń bọ̀ lágbára Ọlọ́run lágbára Ọlọ́run lágbára Ọlọ́run kọ́lọ́run ó dá wa sí jù máàcì lọ á bọ́ sí ìpele mi ìpele tá a fẹ́ bọ́ sí èmi kọ́ ni wọ́n sọ fún yín kò tí ì tásìkò láti sọ fún yín tó bá di táìmù yẹn màá já yín sí God bless you all. ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ ẹjá sọ̀rọ̀ lórí WhatsApp nìkan +234 904 851 9362 +234 904 851 9362 ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko TV ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV ẹ wá dé Yorùbá TV Oríkì Yorùbá TV Kórìtà Kò Yé Mi Comedy Magic TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú o ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọn currency design kò ní
kó wa lọ kò ní gbé a lọ sọ́tẹ̀jì gbogbo ẹ̀ àti epo ni o àti sọ́tẹ̀jì owó ni o àálàmì àálàjá lágbára Ọlọ́run ó ń sọmọ lóòkú bẹ́ẹ̀ ni a ò ní sin pẹ̀lú òkú rẹ̀ àwa yóò borí ìṣòro dandan a borí ìṣòro àwa ó borí ìṣòro dandan bó ti wù kógun kó lè tó ó ń sọmọ lóòkú bẹ́ẹ̀ ni a ò ní sin pẹ̀lú òkú rẹ̀ àwa yóò borí ìṣòro dandan ẹ má bínú ẹ̀rí pé mi gan ti ń làágùn jẹnẹrétọ̀ mi ni ò gbé sí i God bless you all ó dàárọ̀ o oorun ayọ̀ lásùn o.